Orin Dafidi orí 29. Ẹ fi fún Olúwa ẹ̀yin ọmọ àwọn alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sán àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa lé agbára. Ohùn Olúwa lé ọlá ńlá. Ohùn Olúwa ń fa igi kedari ya. Lóòótọ́, Olúwa ń fa igi kedari Lẹ́bánónì ya. Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màálù. Lẹ́bánónì òun Síónì bí ọmọ àgbáǹréré. Ohùn Olúwa ń ya ọwọ́ iná. Ohùn Olúwa ń mì aginjù. Olúwa ń mì aginjù Kádésì. Ohùn Olúwa lé ó mú abo àgbọ̀nrín bí. Ó sì fi igbó dídí hàn. Àti nínú tẹ́ḿpìlì rẹ̀ lé olúkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa jókòó lórí ìṣàn omi. Nítòótọ́ Olúwa jókòó lé ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀.